àbẹ̀bí ló tún lè kan lọ́dún ọmọ onílé àtẹ́rẹ́ apọ́nbẹ́pọ̀ rẹ̀ omidan wẹ́lẹ́wà tí ń mọ́ kò ní bóyin pálapàla olúwa Bùkọ́lá mo ní ọmọ ọgbọ́n ẹnu mi ní méje mẹ́jọ ìwọ ló lò lórí ìjọ ọpẹyẹ ọ àbẹ̀bí ọmọ lọ́jọ́ bí ṣègbọ́jọ́ abíní sáyé ọjọ́ ńlá ni ọjọ́ bí tí ìdílé èdè àní ní òdìrẹ fẹ́mi ó bá fẹ́ o olúwa Bùkọ́lá o ọba fẹ́rẹ̀ lu àtúntún ní ọmọ ọbẹ̀ àbẹ̀bí o ṣèbẹ́ni bá máa nú náà ni ó mọ bẹ́ẹ̀ dún ọmọ lọ́jọ́ bí o mo ní iyì kì í tán lára omi iyì ò ní tán lára rẹ orí wọlá oníṣẹ́ ńlá àfọdúnmọ́dún mọ́tọ́ o asosùmọ́sù nínú owó ọlá àìkú tí ṣe bẹ́ẹ̀lẹ̀ ọ̀rọ̀ borí wọlá oníṣẹ́ ńlá mọ̀ọ́mọ̀ olúwa Bùkọ́lá ọmọ lọ́jọ́ bí ṣèbọ́dá kẹ́niwá mẹ́wàá lálẹ́ fi rí gbé ìwà àtẹwà rẹ ò ní bàjẹ́ borí wọlá oníṣẹ́ ńlá ewu Ìlọrin ṣèbẹ́ni máa ń fẹ́ ní káfẹ́ dọ́kà pọ́nbélé ní fi kanilé olólùfẹ́ rẹ ẹni bí ọkọ rẹ Ahmed Alápáfújà ló ní súré fún ọ. ó ń pẹ́ ewu Ìlọrin máa ń fèdè fètè fẹ́rù ìfọ̀ntán rà súré fẹ́yìnjú mi ẹni bí ọkàn mi èṣù bí èèyàn bí èṣù tí dàní olólùfẹ́ wò ní túyíká borí wọlá oníṣẹ́ ńlá àbẹ̀bí ọmọ lọ́jọ́ bí ó mo ní ó jẹ́ ń jẹ́ wẹ́wẹ́ ń jẹ́jẹ́ kí n pọ̀ ṣẹ̀ṣẹ̀ délé àwọn bàbá tó bí ọlọ́mọ Ìlọrin nílé o Ìlọrin àfọ̀njẹ́ ẹnu dùdùyọ̀ ni wọ́n ń wí akẹ́wùgbẹ́wù ni yóò ẹ̀yin lọ́ máa ṣàdúrà gbọ́ rẹ̀ Ìlọrin ọmọ wẹ́ríwẹ́nu Ìlọrin mẹ́sùgàbà níbi wọ́n gbé ń fi kálámù dánmọ́ ọlẹ́kùn àáṣe kẹ́ńdúkọ́ńdú alùpùpù nílọ́pá àtìlẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ ìyẹn nílọrin dèbí Álímì ṣèbí ṣéwù Álímì làlùfáà tó àlùfáà ṣéwù Álímì àbẹ̀bí ọmọ lọ́jọ́ bí ó mú lọ́wọ́ ti sádùn èyí náà àwa náà làwọn péjú sẹ̀mí nínú owó ọlá àìkú tí ṣe báálẹ̀ ọ̀rọ̀ ayọ̀ ọkàn rẹ náà ló ní wípé lórúkọ gbogbo ẹbí ará ọ̀rẹ́ olólùfẹ́ ń sọ pé happy birthday to you.